Transcorp Hilton is sitting head of state in Nigeria. Sold it to himself and his friends. This hotel. But I can assure you, at the Nigerian people will collect their assets from those who have collect them. In September last year, Lati, a government agency, disclosed to Nigerians that a few oil and gas companies are owing Nigeria by way of royalties and taxes $6.17 billion and 64 billion naira. Nobody has denied the figures. If that money was collected, the federal government will have taken no less than $3.5 billion going by the revenue allocation formula. But what has happened? I think 2 months later, the president went to the National Assembly and got the fiat of those gentlemen and ladies to take a loan of $2.1 billion to fund the 2025 budget. Nobody is collecting our money, but the president is taking a loan, mortgaging the future of Nigeria and even Nigerians yet unborn. The ladies may also interest you. A few oil companies, we call them the IOCs, are owing. I have read the tax reform bills, and I want to say without any fear of contradiction that the efforts are merely scratching the surface. We're not addressing serious taxation in our country. And I do hope you can take up some of the issues I'm going to raise. Number one, in this building, somebody said he wanted to set up a presidential library. By the way, it can only be a military presidential library because libraries by former presidents are usually set up by elected presidents. So not a dictator. It will be the first time in the history of the world that a military dictator is setting up a presidential library. So we must qualify it so that people can be able to distinguish between the real libraries and pretensions. I will say that they gathered here last week, and within a few minutes, not less than 17 billion was raised. Who died? Because this is where we must address taxation. How did those guys come about such colossal sums of money in their possession? They belong to us. It's our money. And what are you? And one of them was honest to say, all of us here were made by this man. And what he was saying was that General Babangida used the gun to take oil and gas resources of the Niger Delta and distributed oil blocks to his friends. Those were the people who were distributing. I mean, we are announcing those figures without doing anything. You take the oil block, you go and talk to people outside the country, call it offshore, without contributing anything. They will take the license from you, the paper, and make you instantly a multi-billionaire. You understand what I'm saying?
Somebody has used a gun to take your property. He has now given it to his friend, robbing Peter to pay Paul. Secondly, and this goes beyond oil block, gold and other solid minerals are also being distributed, even now. And those are areas we have to address. Can a system continue to enrich a few people at the expense of the others? Those are areas we must address when you are talking of taxation. Again, you take your gun, you seize all the public enterprises of the government, and you distribute them to your friend, either at giveaway prices or outright gifts. They call it privatization. It has just been reported in the House of Reps, an inquiry is going on, that the Allied steel industry in Delta State, valued at $700 million, was sold for $30 million. That's about 3 or 4 years. Where we are hosted, this building. To spend the night here, now, I think it's not less than $500,000. It's one of the best investments in Africa, not just in Nigeria. Transcorp Future is sitting head of state in Nigeria. Sold it to himself and his friends. This hotel. But I can assure you, at the right time, the Nigerian people will collect their assets from those who have cornered them. In September last year, Lati, a government agency, disclosed to Nigerians that a few oil and gas companies are owing Nigeria by way of royalties and taxes $6.17 billion. Billion. Hey! Nobody has Nigeria, denied my the country. If that money was collected, Ooh. the federal government will have taken no less than $3.5 billion going by the revenue allocation formula. But what has happened? I think 2 months later, the president went to the National Assembly and got the fiat of those gentlemen and ladies to take a loan of $2.1 billion to fund the 2025 budget. Nobody is collecting our money, but the president is taking a loan, mortgaging the future of Nigeria and even Nigerians yet unborn. The ladies may also interest you. A few oil companies, we call them the IOCs, are owing Nigeria $62 billion in respect of a law not implemented for 18 years. So please, if you want to collect taxes, these areas you must address. I called you one day and I'm happy you said you are working on it, and I've seen it. Again, many of those who donated last week operate in a place they call free economic zone. In that zone, we are not bound by the tax laws of Nigeria. In other words, they are exempted from payment of federal, state, and local government taxes. In that zone, whatever they are importing to the country, duty-free. I submit and have made the point repeatedly. That law is illegal, discriminatory, and unconstitutional. I am in Lagos. I operate in a Kenya.
You can't ask me to be paying taxes in the Kenya where I have my operation, while somebody has a factory valued at over $20 billion and they stop paying taxes. What kind of taxation regime is that? All the things imported by him, duty free, whatever I import, I pay duties. It's discriminatory, it's illegal. It's contrary to Section 42 of the Constitution and Article 2 of the African Charter on Human and People's Rights. I'm therefore submitting that this business of reforming the tax laws of our country and policies will require a more rigorous exercise. We are going to step on toes. Some of those toes are dangerous. But you will need the support of the Nigerian people to impose appropriate actions on those who are accepted by the government, fundamentally by the government, because we must be treated equally under the law. Logical. About the treaty, why equally? Must be treated unequally. And equals must be treated equally. Logical. Why the law has made a special provision for physically challenged people is because due to no fault of yours, you may not be able to compete. For instance, the government has breached a part of the law that says within a period of 5 years, all public buildings shall be disability compliant. The government has not done anything about that. So, it is the same thing with taxes. If we want to run Nigeria on the path of social justice, stipulated by Chapter 2 of the Constitution, we must use this current exercise of tax reforms to raise queries and see how the country can generate enough revenue to address the challenge. Ẹgbọ́n ṣó lè work. Ìbéèrè. Àkọ́kọ́ náà ká tẹ̀ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ bàbá Falana. Wípé wọ́n ti lè bọ́ síta, wọ́n lè bá wa sọ òtítọ́. Gbogbo ohun tí bàbá Falana lálẹ̀ according to law ṣó lè work ní Nàìjíríà. Ìbéèrè ni o. Ṣó lè work? Ṣé bàbá Falana fẹ́ sọ fún wa wípé àwọn ò mọ̀ wípé law kò mú Nigerian politicians? Tálíkà ní law ò mú. Law ò mú ìjọba. Tí law bá mú ìjọba ni Tinubu ò ní débi tó dé. Ẹni tó bá ti wà ní high post ní Nigeria politicians òfin ò mú. Ìyẹn ni. Èkejì, gbogbo ìtẹ́wádìí ká bọ́ síta ká jọ ṣe kò lè ṣiṣẹ́ àfi tá bá break ìlú yẹn. Èyí náà wo gbogbo owó tó ti gbà, gbogbo owó tó rí, gbogbo billions, kíní kan billions dollar, kíní kan billion dollar bó ṣe máa wà nínú rẹ́kọ̀dù Nàìjíríà nìyẹn o. Gbogbo billion dollar tó wá kà fún yín nínú rẹ́kọ̀dù kí ni wọ́n fi ṣe sí Nàìjíríà? 2025 ẹgbẹ́ bọ́jẹ́tì tó ti lọ, ẹgbẹ́ owó tó ti gbà fún bọ́jẹ́tì 2025 as at last year. According to ìkan tí bàbá Falana sọ yìí sí, bí o bó ti pé 6 months. He was talking about September last year. September last year tí wọ́n ti ṣí bọ́jẹ́tì 2025 àtowó tó máa bá lọ. Ẹjọ́ gbogbo bọ́jẹ́tì yẹn, àwọn wo ló dánwó yẹn? Àwọn wo ló rúlé lórí? Àwọn wo ló jẹ?
gbogbo owó tó wọlé sí Nàìjíríà àti tán ló gbà lókè òkun àti tán ló yá. Buhari ti jẹ gbèsè tí Buhari jẹ pọ̀, òun ló jẹ́ kí Tinubu yọ subsidy, wá lè fi owó subsidy wá lè fi clear gbèsè díẹ̀. Ẹ lọ wo gbèsè tí Tinubu ti jẹ láàrin ọdún méjì tó débẹ̀, kò ì pé 2 years tán o. Kò tí ì pé 2 years tán o. Ẹ lọ wo gbèsè tí Tinubu ti jẹ. Ṣé bá wà lórílẹ̀-èdè Nàìjíríà tó fojoojúmọ́ jẹ gbèsè, tó fojoojúmọ́ ka bọ́jẹ́ẹ̀tì gbèsè, tádẹ̀mọ́ bí tó wó wọlé sí. Ṣé wọ́n fi orí títí wa náà gbogbo wípé a lè bá wọn jẹ bùdùbùdù, bàbá tí ẹ jẹ ẹran ká tí ẹ jẹ bùdùbùdù ló egun. Ṣé wọ́n forí wa gbogbo pàlè jẹ ni? Ẹ say no to one Nigeria. The reason why tí mo ṣe gbé fídíò ìwà ni wípé kí àwọn èèyàn tún lè gbọ́ wípé yes, bàbá Falana tuntun ti tú o as usual bó ṣe máa ń tú. A lot of people mọ nǹkan tó wọlé sí Nàìjíríà. A lot of people kò gbọ́ wípé Nàìjíríà ṣòfin ni wọ́n mọ̀ pé òfin ò mú wọn Nàìjíríà. Wọ́n kò mọ̀ pé Nàìjíríà ní law ni, law ò mú wọn, kò dẹ̀ lè mú wọn. Wọ́n á ní kẹsàn owó tax tẹ̀ sọ kí ló fi ṣe. Oríire wo ló kó wọ ìlú yẹn? Ìbéèrè tí mo bá bira mi all the time nìyẹn. Pé kí ni mo lè fi proud of my country? Lẹ́yìn kí n bọ́ síta kí ní dáhùn, I want to proud of my country. Lágbájá báyìí, ó kó kíní kan $1 billion jẹ. Tamedo, ó kó kíní kan $1 billion jẹ. Emefiele, ó kó kíní kan trillion tẹ̀lówó kó jẹ. Ó kó jẹ. Gbogbo wa la wà láyé nígbà tó lọ gba 4 trillion lọ́wọ́ Emefiele. 4 trillion. Wọ́n recover. Wọ́n dẹ̀ announce wọ́n gbé sí newspaper kí gbogbo ayé gbọ́. Ibo ni 4 trillion yẹn bó ló wọlé sí? Àwọn wo ló pé? Ọwọ́ àwọn wo ló wà? Àwọn wo ló dọ̀? Kí ló fi ṣe sí Nàìjíríà? Ṣé wọ́n fi support electric? Bẹ́lẹ̀ electrician, ẹ má bínú. Ṣé wọ́n fi support electric ni? Ṣé wọ́n fi boost electric power? Tábà sọ wípé náà iná ti wà available. Àbí wọ́n fi support security votes? Because wọ́n ní gbogbo àwọn governor each state wọ́n gba security votes. Àárí security. Okay, ká wá zoom pé security votes tó ń fún wọn yẹn ó kéré. Ẹyí èyí ọ̀rọ̀ jàkọ́ àlàyé ni. Security votes tó ń fún wọn owó yẹn kéré. Owó ní ṣe rí iṣẹ́ security ni ò ṣe sí security nílò. So 4 trillion tó wá gbà padà lọ́wọ́ Emefiele o. Wọ́n ti fi support security tiwa. Ṣó ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Yóò tún ṣẹlẹ̀. Ọ̀dà. Kò sí hospital tó wà òkè fún àtọmọdé, àtàgbà, àtònílé, àtàlejò. So 4 trillion tó gbà lọ́wọ́ Emefiele o. Wọ́n ti ru owó yẹn o sórí treatment, orí hospital. Wọ́n ti ru sórí àwọn instrument tó wọ́n máa fi treat àwọn èèyàn lọ́hospital. Àti ní àwọn instrument tó dáa. Kò ní sí wípé máa gbé èèyàn wọ general hospital èèyàn máa kú mọ́. Kò ní sí wípé ó dé hospital ó rí free treatment gbà. Kò ní sí yẹn bẹ̀rọ̀. Kò ní sí yẹn bẹ̀rọ̀. Ṣébi tó ru 4 trillion yẹn sí ni kò tún sí yẹn bẹ̀. Okay. Gbogbo ojú ọ̀nà táwọn èèyàn ti l'accident wọ́n tún ru 4 trillion yẹn síbẹ̀. Okay. Education learning system alpha ó ti change, ó ti dá. Wọ́n ti ru 4 trillion yẹn síbẹ̀. Wọ́n ru síbẹ̀ bọ́lọ́kù wọ̀. Ìjẹ́ gbọ́n kankan nípa 4 trillion yẹn bọ́. Tó discover, tó gbà padà lọ́wọ́ Emefiele. Yàyà Bello tó kówó jẹ. Yàtọ̀ sí Yàyà Bello, mọ iye ní tó kówó jẹ ní Nàìjíríà ni. Up to today, títí di àárọ̀ ọ̀la tílé ọ̀la máa mọ́. Wọ́n kówó jẹ. Tinubu kówó Nàìjíríà jẹ. Gbogbo Nàìjíríà politicians kówó Nàìjíríà jẹ. Ìyà dẹ̀ jẹ àwọn èèyàn. Ìyà dẹ̀ jẹ àwọn èèyàn. Wọ́n dẹ̀ fi ojoojúmọ́ ka bọ́jẹ̀tì òbítíbitì owó. Gbogbo bọ́jẹ̀tì tó kà yẹ, kí ni wọ́n fi ṣe? Kí ni wọ́n fi bọ́jẹ̀tì yẹn? Owó yẹn kí ló fi ṣe? Ṣé aṣọ ló fi rà sọ́wọ́ àwọn èèyàn nù ni? Àbójẹ ni wọ́n fi provide fáwọn èèyàn? Kí ni wọ́n fi owó yẹn ṣe fún àwọn èèyàn? Tó jẹ́ nǹkan tá lè fi yógò,
tó lè jẹ́ kó rí wa wú ká fi sọ wípé yes, God bless my country, God bless Nigeria politicians. Kí ni kan náà àfi kẹ́ tún máa gbọ́ pé wọ́n tún ta dúkìá Nàìjíríà, wọ́n wá gold, gbogbo nǹkan àlùmọ́nì tó di owó nílùú Nàìjíríà wọ́n kó gbogbo ẹ̀ left right. What Nigeria is a scam. Ọmọ Yorùbá tàtà ẹ jẹ́ ká lọlé. Ẹ má jẹ́ kí lágbájá èèyàn gidi ní. Some people talk about video is when yes, Falana is doing a great job. Yes, Baba is doing a great job. Ẹ má jẹ́ kí yẹn bóbó yín. Ẹ má jẹ́ kí yẹn jẹ́ kẹ́ relate kẹ́ gbàgbé nǹkan tó yẹ kẹ́ ṣe. Ẹ má jẹ́ kí yẹn weak yín láti má lè dìde jà fitafita láti gbà wọn yín kúrò lóko ẹrú. Ṣé rí gbogbo tí wọ́n kà sílẹ̀ tí Baba Falana sọ yìí, campaign after election ni. Kókò máa jẹ́ nǹkan ìṣítí fún wa ká bá fi sọ wípé yes, èyí náà ewu owó báyìí bó ló wọlé sí. Ṣé orílẹ̀-èdè tó jẹ owó tó yìí, orílẹ̀-èdè tó ti fi wá ka bọ́jẹ̀tì gbèsè ọkàn mi, orílẹ̀-èdè tó ti gbowó orí wa, ṣé orílẹ̀-èdè yẹn la fẹ́ kọ̀ntínú àti máa gbé? Owó ní gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Owó ní gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ má jẹ́ kí yẹn wá wò wípé yes, Baba Falana ti ní kájọ dìde, kájọ fight corruption Nigeria. So ká fight corruption kárí mi wọ Nigeria. Corruption lè tọ́ Nigeria, my dear brothers and sisters. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi. Corruption lè tọ́ ní Nigeria. Ìwà burúkú kò lè dópin ní Nigeria. Ìwà ìkà tó wù ní Nigeria kò lè dópin. Ìwà olè tí wọ́n wù ní Nigeria kò lè dópin. Ó máa tẹ̀síwájú ni. Ìwà olè yẹn máa continue ni. Kò lè dópin, kò lè ní bus stop. Tẹ́ bá gbọ́ ó dópin tì, òun lọ̀rọ̀ ìwà ìbàjẹ́ ìlú Nàìjíríà. Ó dópin tì, òun ni ìwà ìbàjẹ́ ìlú Nàìjíríà. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe ẹ lè fight corruption Nàìjíríà àfi tí ẹ bá pé ìlú yẹn. Mega super rally ń bọ̀ lọ́dọ̀ gbogbo ọmọ Yorùbá tàtà. Ẹ jẹ́ ká túyáyà, ẹ jẹ́ ká túyáyà. Ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ ká jọ ṣe. Ẹ jẹ́ ká dìde fún ìran wa. Àwọn ọmọ Yorùbá. Ó máa ṣe mí láàánú, ó máa ṣe mí ní kàyéfì pé kí ló wà difficult bẹ́ẹ̀ pé kórílẹ̀-èdè wa dá dúró. Ká kúrò ní ibi tó ti pa wá, tó ti fìyà jẹ wá, tó ti fi wá ka bọ́jẹ̀tì òbítíbitì owó tá a sì rí, tó ti fi wá gba owó òbítíbitì. Ewu gbogbo àwọn Nigeria politicians wọn kì í fẹ́ dìde níbi tó bá wà. Orí àga tó bá jókòó sí báyìí, wọ́n mọ iye òbítíbitì owó tó kó jẹ níbẹ̀. Wọn ò fẹ́ dìde. Ẹ lọ wo àwọn tó ṣe lọ́mà 30,000 naira lóṣù. Ẹ lọ wo gbogbo àwọn tó serve èlò ló gbà. Ẹ lọ wo gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba èlò ní minimum wage wọn. Èlò ni wọ́n gbà ní sálárì. Ọmọ Yorùbá tàtà kò sí nǹkan kan mọ́ ní Nàìjíríà. Dìbò tá bá dẹ̀ ṣe pẹ́ lórí ẹbí, èṣìkéṣì máa bá wa níbẹ̀. Ẹ̀mí àwọn èèyàn máa kúrú. Ẹ̀mí àwọn èèyàn ó máa continue àti máa kúrú tá bá ṣe jòkó tá kò jóye ẹjọ́ la rí kò sí action. Èyí ẹjọ́, ọ̀lẹ ẹjọ́, ẹ wo iye èèyàn tó agitate dé. Ẹ lọ wo iye àwọn blogger tó wà lórí social media tí wọ́n dẹ̀ lo energy wọn sí ọ̀nà tí ò tọ́. Àwọn tá pariwo Yorùbá nation tá jẹ́ agitator tá jẹ́ speaker of Yorùbá nation tó cut up speaker tó wà lórí social media. Tí half of those speaker tó wà lórí social media tí wọ́n bá parapọ̀ mọ́ àwọn tá ti pariwo yìí tí gbogbo wa jọ sowọ́ papọ̀, ìyàwó ìyá tún ṣì gan. A lot of people lórí social media they don't know anything tó go on nípa Nàìjíríà. Ẹ lọ wo àwa tá pariwo Yorùbá nation tá bá ṣe program, ẹ lọ wo iye èrò tó máa wò wá. Ẹ lọ wo àwọn tó ṣe fraka. Ẹ lọ wo bí tó ti gbéra wọn ṣépè tó ti bá yára wọn jẹ́. Ẹ lọ wo bí tí wọ́n ti sọ̀rọ̀ nípa àwọn politician tó máa dìbò fún, tó ti confuse àwọn èèyàn pé lágbájá ni kẹ́ tẹ̀lé, tàbẹ̀dò ló lè ṣe, lágbájá ti fuck up, ẹni báyìí ló dẹ̀ lè ṣe báyìí sí níwọ̀n gbàgbà tí lágbájá ò ti rí ṣe. Làkàrègbè òun ló lè ṣe é sí. Ẹ lọ wo iye èrò tẹ́ bá bẹ̀. A lot of people wọ́n mọ̀ wọ́n dà àwọn fraka, àwọn speaker, àwọn blogger, wọ́n dà wọ́n sórí social media. Wọ́n sà sí ẹlòmíì tó bá jí tó bá tan fóònù ẹ̀ báyìí, èyí tó yẹ kó fi sọ̀rọ̀ ìṣítí fún àwọn èèyàn, kó bá àwọn èèyàn sọ̀rọ̀ bó ṣe máa bọ́ lóko ẹrú, bó ṣe máa bá ayé èèyàn jẹ́ lọ́ba sọ. Àbí kó rojú okó àtòbò.
àbí kó ro ẹjọ́ rádaràda. Ẹ wò gbà tó rọ̀ bàbá tí ìṣẹ̀lẹ̀ àtijọba ládẹ̀. Ẹ wo adúgbò èrò tó gbé láàrin 1 week. Gbogbo íńtánẹ́ẹ̀tì mọ̀ pé yes nǹkan ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ẹ wá wà tìgbà tá ti pariwo káwọn èèyàn wá bọ́ lóko ẹrú. Ẹ wà tìgbà tá ti pariwo meanwhile àwọn tí wọ́n kọ̀ tí wọ́n lo energy wọn sí pé kí ìran Yorùbá bọ́ lóko ẹrú ìyà ń jẹ bí wọn o. Ṣùgbọ́n wọ́n ti brainwash wọn, wọ́n ti fi aṣọ dúdú, wọ́n ti fi dì wọ́n lójú, wọn ò lè rí kankan. Wọ́n ti sọ wọ́n sínú ìgbèkùn. Àwọn ọmọ Yorùbá tàtà tí yè wá ti ṣí ọwọ́ wa ló wá kù sí nítorí wọ́n ní àgbòjọwọ́ kò gbẹ́rù dórí, igi kò lè dágbó ṣe. Ẹ jẹ́ káwa wá lo energy tá a dídí sí ká máa fi díjà àwọn èèyàn, ká máa fi bá àwọn èèyàn wá sọ̀rọ̀, ká máa fi jí wọn kúrò lójú oorun wípé say no to one Nigeria. Ẹ jẹ́ ká bọ́ta ká lọ ṣe super mega rally Yorùbá nation. Ẹ má jẹ́ ká máa sọ wípé lágbájá ló dá tàbẹ̀dọ̀ ló sunwọ̀n nínú Nigeria politicians, kò sọ́mọ rere nínú bọ̀. Nigeria politicians kò sí ọmọ rere kankan nínú ìbọn wọn. Ẹ má jẹ́ ká rely lórí anybody. 2027 tẹ́ ẹ wò yìí oríṣiríṣi pátì ló máa dìde, gẹ́gẹ́ máa rú lálàbà lùkùtùpù àwù káwa má bàa forí ko. Ẹ jẹ́ lọ ṣe Yorùbá nation mega rally. Ẹ jẹ́ ká dá dúró. Ẹ jẹ́ ká dá dúró. Gbogbo nǹkan tó ní kálukú tó bá lè fi support rally tó bọ̀ yìí láti lè jẹ́ kó ṣeé ṣe, ẹ jẹ́ ká lọ ṣe. Tó bá jẹ́ wípé àwa Yorùbá la ní ìlàjì irinṣẹ́ táwọn Yíbò ní, wàláhì a máa ti lọ. Tó bá jẹ́ bí àwọn Yíbò ṣe rí ẹni support wọn tí wọ́n gbé owó sílẹ̀ fún wọn, làwa Yorùbá lárẹ́ni gbé owó sílẹ̀ fún wa, a máa ti lọ. Olórí burúkú Dúpẹ́ kò ní kó bá wa. Gbogbo rádaràda ti Dúpẹ́ yẹn kò ní jẹ wá. Ṣùgbọ́n ìwọ̀nba àwọn péléṣe tó ń ṣe, ìwọ̀nba àwọn péléṣe náà ni wọ́n tún pé wẹ́lẹ́wẹ́lẹ́. Wọ́n tún pé wa wẹ́lẹ́wẹ́lẹ́. Wọ́n pé wa sọ́nà mẹ́ta, ẹnu òkò mọ́. Báwo ló ṣe wá fẹ́ jọra wọn? Báwo ló ṣe fẹ́ dodidi? Báwo ló ṣe fẹ́ dodidi? Èèyàn péléte ò lè ṣe ohun tó wà nílẹ̀. Ẹnu kékeré ò lè ṣe. Owó bíntín kò lè ṣe. Bílíọ̀n tírílíọ̀n kíní kan dọ́là, kíní kan bílíọ̀n dọ́là, kíní kan bílíọ̀n dọ́là, ibo ló wọlé sí? Ṣé kò máa fún àwọn èèyàn lórí ni? Bẹ́ẹ̀ ṣe máa ń gbọ́ tó ta owó tó máa ń dárúkọ yẹn, àwọn Nigerian politicians tí kò dẹ̀ sí ohun rere kankan tó ṣẹlẹ̀ ní ìlú Nàìjíríà. Kò sí ohun àrítọ́ka sí ohun àrídùnnú tẹ́ lè fi proud of Nigeria. Káàkiri gbogbo orílẹ̀-èdè wọ́n sọ Nàìjíríà di criminal terrorist. The terrorists. Tẹ́ bá dé point of entry any country, wọ́n ṣàṣìrò òbò yìí, wọ́n ṣàṣìkórópọ̀ yìí, wọ́n tẹ̀ka yìí, wọ́n scan yìí láti orílẹ̀ kọ́nà ẹsẹ̀. Àgàgà kó wá gbọ́ pé you are coming from Nigeria. Ọba kó special checking ló máa ṣe fún yín. Ọba ní kẹ́ dúró ní form a line. If you know you are from Nigeria, come to this side. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rí. Mi ò lè rẹ́rìn. If you know you are from Nigeria, form a line. Ṣé kìí ṣe nǹkan tìjú ni? Why? Àwọn tí wọ́n form a line yẹn, àwọn tí wọ́n dáná kíákíá yẹn, kí ló fi ṣorí tẹ̀yìn ò fi ṣorí? Olè làwọn olórí yín. Àwọn olórí tí wọn ò jó lè bí ti Nigerian government. Nínú gbogbo country, àwọn Nigerian government àwọn ló burú jù. Kò sí ìjọba orílẹ̀-èdè tó tọ́fù tó ti Nàìjíríà. Ẹ wo Uganda, kíákíá wọ́n wá solution sí. Ẹ wo South Africa, kíákíá wọ́n wá solution sí. Ẹ wo Libya, kíákíá. Ẹ wo Ghana, kíákíá wọ́n fi para. Ṣùgbọ́n ti Nàìjíríà, aṣẹ́gun wọ àríṣẹ́ Ọlọ́run á bá wa ṣe. Ibi tẹ́ bá ti mọ̀ pé Nàìjíríà ló burú jù nìyẹn. Ìkòkò tó burú jù láyé yìí, Nàìjíríà lọ́lọ́run dá sí, ó wá fi wọ́n ṣolórí. Ẹ jẹ́ ká dìde, ká jọ gbára wa. Yorùbá nation no going back. Gbogbo èyí tẹ́ bá ní àwọn èèyàn, tẹ́ mọ àwọn èèyàn, tẹ́ lọ́rẹ̀ẹ́, tẹ́ ní connection pẹ̀lú àwọn èèyàn, ẹ bá sọ fún wọn kí wọ́n jẹ́ ká bọ́ta with force. Àwa ò jagun. A jagun, ṣùgbọ́n a fẹ́ gbára wa kúrò lọ́wọ́ ìkà ènìyàn.
a fẹ́ gbára wa lọ́wọ́ àwọn ìkà abaniláyé jẹ́. Elédùmarè á dẹ̀ fún wa ṣe. Àjàṣẹ́gun la máa jà àjàyè láṣẹ Èdùmàrè. Yorùbá nation mega rally ẹ lọ máa gbáradì, ó ti dé tán. Rally tó máa bìlú tìtìtìtìtìtì. Bẹ́ẹ̀ bá wá ṣe gbáradì bẹ́ẹ̀ ni kẹ́ máa fi sínú àdúrà pé tó bá jẹ́ ikú òjijì ni kó pa Dúpẹ́. Because àmọ̀dọ̀ tó lórí burúkú ẹ̀ tún fẹ́ gbà. Gbogbo ọ̀nà kọ́nà tó lè wò kí èṣù Dúpẹ́ fẹ́ gbà kọ́lọ́run bá wa lù pa. Because bá ṣe ń sọ ìṣòro náà tuntun ti bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú El-Rufai. Dúpẹ́ ń ṣiṣẹ́ pẹ̀lú El-Rufai. Ó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn Nigerian government. And this woman is sọ fún wa wá láà believe. Kọ́lọ́run bá mi fọ̀rọ̀ kẹ́ princess. Pé mo dé látàbújá mo kọ́kọ́ máa bá yọjà. Èèyàn kọ́kọ́ máa pè mí ní wèrè wípé wọ́n ti fún mi lábẹ́rẹ́ wèrè. Princess nítorí ti Dúpẹ́ Onítìrí ni. Torí ti Dúpẹ́ Onítìrí ni. Àwọn ẹlẹ́rìí wà náà. Àwọn ẹlẹ́rìí wà. Tọ́mọbìnrin yẹn sọ wípé ó ṣiṣẹ́ pẹ̀lú Nigerian government. Nígbà tó máa inaugurate Tinubu níwájú olówó àti èèyàn tá gbọ́dọ̀ pè jẹ́ gígọ́. Kì í ṣe èèyàn méjì ló pè mí wípé wọ́n rí Dúpẹ́. Ó wọ glass, ó dé fìlà. Níbi tó ti inaugurate Tinubu l'Abuja. Wọ́n sọ fún mi wípé Dúpẹ́ wà bẹ́ẹ̀. Àwọn èèyàn sọ fún mi kì í ṣe èèyàn méjì. Wọ́n sọ fún mi. Wọ́n tún sọ fún mi pé kí n lọ wo fídíò TV tí bá lè rí fídíò ìgbà tó yẹ ṣe inauguration. Wọ́n júwe ẹ̀ fún mi bí mo ṣe máa rí láàárín àwọn èèyàn. Meanwhile kó tó dìgbà yẹn ni princess ti sọ wípé Dúpẹ́ ṣiṣẹ́ pẹ̀lú El-Rufai, ó ṣiṣẹ́ pẹ̀lú Nigerian government. Òun ló dẹ̀ máa sọ fún wa gbà yẹn. Gbogbo èyí tẹ̀lé Dúpẹ́. Gbogbo èyí my sister, my mommy. Tí bá pagọ́ ẹ jálè dìkè. Ṣèbójọ́ máa sọ fún wa, ó dẹ̀ tún sọ ní gbàgbàta. Ó dẹ̀ tún máa sọ fún wa lẹ́yìn. Pé wọ́n máa pe òun látàbújá. Wọ́n máa sọ fún òun. Connection wo ló wà láàárín òun àtàwọn tàbújá? Tí wọ́n fún ní kì. Kí ni connection tó wà láàárín wọn? Ìjà béèrè. Kò ṣiṣẹ́ pẹ̀lú wọn, ló mọ everything. Ló mọ bó ṣe ń lọ bó ṣe ń bọ̀. Ọmọ Yorùbá. Dúpẹ́ ṣiṣẹ́ pẹ̀lú àwọn Nigerian politician. Dúpẹ́ sọ nígbà yẹn. Ó láwọn tó wù bá ṣiṣẹ́ ní Nigeria government lè mọ̀ wọ́n. Ó ní tó bá tásìkò ẹ máa mọ̀ wọ́n. Àwọn wo ni El-Rufai is among them. Ẹ má jẹ́ kí woman kó tún gba ọ̀rọ̀ burúkú yọ sí wa tátún nílé fi ṣe rally. Ẹ bá mi share fún gbogbo àwọn onítìrí group. Mo ṣì máa wá ṣe special program fún àwọn onítìrí group. Bóyá Ọlọ́run á jẹ́ kó lè ṣí wọn níyè. Because lọ́wọ́ ìsìn we need to come together. Ìjà ò yẹ wá, ọ̀tẹ̀ ò yẹ wá. Gbogbo àwọn tó ti sọnù sínú ìgbèkùn Dúpẹ́ kọ́ ló bá wa yọ wọ́n ni. Ibi tí Dúpẹ́ parí iṣẹ́ wọn sí kọ́ ló bá wa bàjẹ́. Yorùbá nation la fẹ́. Ohun rere wo ló jáde nínú gbogbo tí Dúpẹ́ ṣe fún yín? Ó tuntun ti lérí 2025 yìí báyìí sí. Kí lẹ túbọ̀ tó fẹ́ ṣe nígbà táwa náà ti lérí final battle wa pé this is the final battle àjàgúnmọ́ àjàbọ̀ ní 2025 Dúpẹ́ náà tuntun ti bẹ̀rẹ̀ tó Olódùmarè ò ní fi wá sílẹ̀. Àwa alálẹ̀ àti wà lẹ́yìn ilẹ̀ Yorùbá gbé gbogbo wa kò ní gbé ọ̀dàlẹ̀. Yorùbá nation no going back. Ẹ má gbàgbé ẹ̀yin ìyá yìí bàbá gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdàgbòbò tó dáa. Ẹ ní ìdàgbò jẹ̀díjẹ̀dí tó mú yes tí kì í ṣe àwọn fake product. Àwọn product tó wà pa tẹ́ bá lò tó máa ṣiṣẹ́ dáadáa tó máa flush gbogbo system yín. Gbogbo jẹ̀díjẹ̀dí body yín tó máa push gbogbo ẹ̀ jáde tẹ́ bá ya gbogbo ẹ̀ síta. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní the product yẹn. Ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé diabetes ló dá yín láàmú. Either diabetes yẹn ti pẹ́ àbí kò tí pẹ́. Àbó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Wọ́n ní ògùn diabetes ajẹ́bidán. Wọ́n dẹ̀ tó ní àwọn àgúnmu fún gbogbo èyí tí nǹkan ọmọkùnrin yín tó bá kéré jọjọ́ orí yín lọ. Nǹkan ọmọkùnrin tó bá kéré jọjọ́ orí lọ. Àwọn product tẹ́ lè lò. Àwọn àgbo tẹ́ lè lò tó máa push nǹkan ọmọkùnrin yín tó máa tóbi dáadáa tó máa ṣiṣẹ́ gidi. Tẹ́ bá lè dáká wẹ̀wẹ̀, tẹ́ bá lè pákúrú mọ́kẹ́dó dáadáa, tẹ́ bá lè jáàkì ẹ̀ dáadáa. Wọ́n ní àwọn product yẹn ní iléeṣẹ́ TL Natural Herbal. Àwọn àgbo gidi ni àgbo tó confirm tó mú yes.
gbogbo ẹ̀yin tẹ́ bá dìde ẹ jẹ́ kí n mọ̀ ẹ wo àgúnmu lélẹ̀ Lipton tea lẹ máa fi lò ọ̀kẹ́kọ̀ọ́ lo warm water lásán manpower ní ajẹ́bídán tó confirm dáadáa any country tẹ́ bá wà ó máa kàn yín lára any country tẹ́ bá wà ní ilẹ̀ tọ́lọ́wọ́ dá ìbàjẹ́ Nàìjà ìbàjẹ́ diaspora ọmọ ọba yìí sẹ́ẹ̀dì ẹ̀ bákan náà ni wọ́n dẹ̀ ní àwọn àgbo jẹ̀díjẹ̀dí wọ́n ní ìtẹ̀lẹ̀ sókì sómi wọ́n ní ìtẹ̀lẹ̀ sókì sọ́tí wọ́n ní àwọn àgbo tẹ̀lẹ̀ fi ògì lò tó bá ti gbogbo jẹ̀díjẹ̀dí yẹn ẹlòmíì ó pé lọ́lá jẹ̀díjẹ̀dí ló bá wọn ní bọ́dì jẹ́ jẹ̀díjẹ̀dí ni ò jẹ́ kó lè ṣe bí ọkùnrin mọ́ jẹ̀díjẹ̀dí ni ò jẹ́ kí wọ́n kóbìnrin gbádùn wọn mọ́ so ẹ wá ra àgbo àbí àgbo jẹ̀díjẹ̀dí nílé iṣẹ́ TL Natural Herbal kẹ́ fi púṣì gbogbo jẹ̀díjẹ̀dí yẹn kókó yín kó dìde dáadáa kó ṣiṣẹ́ gidi bákan náà èyí tẹ́ bá ní diabetes jẹ̀díjẹ̀dí ló fa diabetes diabetes á máa fọyàn lójú diabetes kì í ṣe ohun tó dáa a lot of sickness ló máa ń kọ̀ sí sára ó máa ń fa egbò àdá jiná any small thing báyẹn gbọ́dọ̀ ní cut kékeré kò ní jiná téèyàn bá ti lè ní diabetes so gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes ẹ̀yin náà ẹ pè mí kí n fún yín ní fóònù ọba iléeṣẹ́ TL Natural Herbal kí n fún yín ní fóònù ọba iléeṣẹ́ TL Natural Herbal kí gbogbo diabetes yẹn kó disappear ẹ̀yin tẹ́ bá tún wá nídìí oògùn flat tummy ẹ̀yin náà ẹ pè mí ìyẹn dúró bẹ́ẹ̀ ẹ̀yin tẹ́ bá wá fẹ́ ra aṣọ ṣé ìṣẹ́ ọdún lọ lọ́wọ́ báyìí lọ́dọ̀ Lady K Ìfẹ́olúwaṣọ mo ní àwọn damask mo ní aṣọ òkè tó ti rọ́ ní kaftan mo ní àwọn Senegal tó fine white lace wà àwọn coloured lace àwọn náà wà available lóríṣiríṣi àwọn foil lace tó ti rọ́ ready to wear kò ní dípẹ́ ṣẹ̀ṣẹ̀ ṣe wàhálà wá télọ̀ kiri bákan náà dẹ̀ ni mo ní àwọn àǹkárá àwọn kàpálà lóríṣiríṣi skirt and blouse wà kaftan wà búbù wà àwọn 3/4 gown tó fine tẹ́lẹ̀ lò lọ sọ́fíìsì irú bí sọ́mà ṣe bọ̀ yìí àwọn 3/4 tẹ́lẹ̀ lò ní ìdẹ́fẹ́ dìde sókè o àwọn 3/4 tó mú yes ẹ bá wo tọ́bi tó ti rí bí ìtàn àkèrè o wàá fi fọ́tò èèyàn wàá fi blọ́ọ̀gù bẹ̀ owó ni yìí àwọn 3/4 gown tó fàì dáadáa tó mú yes ṣe ti rí wọn lọ́lọ́kọ̀ òjọ̀kan gbogbo ẹ̀ ló wà owó ni àwọn 3/4 tó fàì dáadáa tó mú yes gbogbo ẹ̀ ló ṣe kíni ló wà available bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọ sí ni owó nìyí àwọn 3/4 ní tẹ́lẹ̀ sáré wọ̀ tẹ́lẹ̀ lò jáde they are all what they are all beautiful gbogbo ẹ̀ ló fine tẹ́bá dẹ̀ fẹ́ àwọn gown náà àwọn long one tó gùn dáadáa sísàlẹ̀ àwọn yẹn náà wà available èyí tẹ́bá ti fẹ́ ẹ̀yẹ ṣáà ti pé Lady K Ìfẹ́olúwaṣọ the baby of Yorùbá nation ẹ ṣeun gan mo dúpẹ́ ojú òní tí ẹ bá wa gbàgbé láti subscribe sí YouTube channel wa kẹtọ notification bell ẹ̀yin tẹ́ bá dẹ̀ need àwọn spiritual items ẹ pè Lady K Ìfẹ́olúwaṣọ àwọn lọ́fíńdà wà lọ́lọ́kùn ìjọkan lóríṣiríṣi lọ́fíńdà wà àwọn iṣẹ́ náà wà ẹ̀yin tẹ́ bá need àwọn oil victory oil mercy soap cost breaker ọṣẹ lọ́fíńdà gbogbo àwọn spiritual items ó wà bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọ sí ẹ ṣeun gan ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa kẹtọ notification bell ire o ẹ dẹ̀ bá wa share ètò yìí ẹ ṣé gan.